chapter 3 verse 21 wípé mo dúró ní ẹnu ọ̀nà mo sì ń kànkùn bí ẹnikẹ́ni bá gbọ́ mi rí tó bóyá sì ṣílẹ̀kùn ọkàn rẹ̀ mi ó wọlé tọ̀ lọ mi ó bá jẹ mi ó sì mọ̀ bá gbé. Bó bá ṣílẹ̀kùn ọkàn rẹ̀ fún Ọlọ́run tó ṣí fún Jésù yóò sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ̀ yóò mọ̀ bọ́ gbé. Yóò jẹ́ kí ayọ̀ máa wá látọ̀run. Ọ̀run àánú ìrànlọ́wọ́ tó ń béèrè yóò ṣí. Àwọn ògo tuntun yóò bẹ̀rẹ̀ sí wọnú ìrìn àjò ayé ẹ̀. Ayé rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí tàn mọ́lẹ̀ ògo, yóò bẹ̀rẹ̀ sí tàn mọ́lẹ̀ ìyanu. Psalm 19 wípé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run òfurufú fi sọ́wọ́ rẹ̀, wọ́n jọ́jọ́ fún àti olùdé òru fi mọ́ rẹ̀ hàn. Kò sí nǹkan tàbí èdè kan níbi tí a gbọ́ ìró wọn la gbogbo ayé já. Ìró ògo rẹ̀ ò lè láyé já mọ̀mọ́ bàbá àǹtí. Torí náà ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ẹ wá àyè fún ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ lọ́sàn-án lóru jẹ́ kó darapọ̀ mọ́ mi ara ẹ̀jẹ̀ rẹ kó máa bọ́ ọ gbé. Yóò lè ṣiṣẹ́ ìyanu, ayé rẹ ó gba ìyípadà ọ̀tun, ayé rẹ ó gba ìyanu, ògo títún ó fọ̀ lórí ayé rẹ. Orí ọ̀fẹ́ tó tayọ wá sórí ayé ẹ mọ̀mọ́ bàbá. Ọ̀run rán mi sí yín lónìí. Ẹ ṣí ọkàn yín pa fún Ọlọ́run. Ẹ fi ọkàn yín fún Ọlọ́run ní 2024. Ẹ fi ayé yín fún Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ ẹ ó rí àánú, ẹ ó rí ìrànlọ́wọ́. Yóò dára fún yín ní orúkọ Jésù bí ẹ ti gbọ́. Àánú wá sórí yín, orí ọ̀fẹ́ wá sórí yín, ìyanu ó ṣẹlẹ̀ láyé yín. Ìmísí àti agbára Ọlọ́run yóò wọnú ilé yín, yóò sì ṣílẹ̀kùn ògo. Orí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù agbára wa. Àmín, àmín, àmín kò Jésù.